It's my wedding day, we must celebrate. Ewa bá mi jó, ewa bá mi yọ̀. Ọjọ́ ìgbéyàwó dé, Ọlọ́run ṣe rere. Ewa bá mi jó, ewa bá mi yọ̀. Ọjọ́ ìgbéyàwó dé, Ọlọ́run ṣe rere. 1 + 1 is equals to 1, lelelele. I'm so lucky to be in love. Oh. I'm so lucky to find my love, lele. It's my wedding day, amen. It's my wedding day, amen. 1 + 1 is equals to 1, lelelele. I'm so lucky to be in love. Oh. I'm so lucky to find my love, lele. It's my wedding day, amen. It's my wedding day, amen. And wish to you, I will follow through to the end. We will never be. Baby, congratulations. Congratulations, dear. But you know it's not complete until we do the video. I know, but take a relax, dear, because I'm so tired. Yeah, I know you're tired, but then just make sure we set alarm on your phone. Sure, I will. No, we will know the song. When you have your wedding wine, Agagale, I got to feel alone. Ben you, I got to feel alone. And every other thing, and then finally. So feel better. Let me shake it. Thank you. But you stay no man where to got you. It's my wedding day, we must celebrate. It's my wedding day, we must celebrate. Ewa bá mi jó, ewa bá mi yọ̀. Ọjọ́ ìgbéyàwó dé, Ọlọ́run ṣe rere. Ewa bá mi jó, ewa bá mi yọ̀. Ọjọ́ ìgbéyàwó dé, Ọlọ́run ṣe rere. 1 + 1 is equals to 1, lelelele. I'm so lucky to be in love. Oh. I'm so lucky to find my love, lele. It's my wedding day, amen. It's my wedding day, amen. 1 + 1 is equals to 1, lelelele. I'm so lucky to be in love. Oh. I'm so lucky to find my love, lele. It's my wedding day, amen. It's my wedding day, amen. And I wish to you, I will follow through to the end. We will never be apart again. The beautiful was to death. From the first time that I saw you to the way you look tonight, I was shaken by your spirit. I was blinded by your light. Ewa bá mi jó, ewa bá mi yọ̀. Ọjọ́ ìgbéyàwó dé, Ọlọ́run ṣe rere. Ewa bá mi jó, ewa bá mi yọ̀. Ọjọ́ ìgbéyàwó dé, Ọlọ́run ṣe rere.
Get up, let's pray. Baby, get up, let's pray. Oh God, Jesus. Lord, do alive. We are going to pray. Sorry. Agbára ti Jésù. Olúwa dúpẹ́ láyà ní lóko. Torí pé yín lọ́lọ́run ìfiwálé ọkọ wa sílẹ̀. Ẹ jẹ́ mi ní fún wa ní gbogbo ọ̀nà. Olúwa ìgbọ̀pẹ́ wa. Olúwa ìgbà yín wa. Olúwa dúpẹ́ wípé ẹ máa mú ọjọ́ wedding wa. Ẹ mú dé ṣíṣe fún wa. Àríwá láàrin dàmú. Olúwa ìgbọ̀pẹ́ wa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. We are saying thank you, Jesus. Thank you, my Lord. We are saying thank you, Jesus. Thank you, my Lord. We are saying thank you, Jesus. Thank you, my Lord. We are saying thank you, Jesus. Thank you, my Lord. Good morning. Shosunada. Morning. Shosunada. Shosunada, you won't go? In fact, I rested very well. So now, take a shower. After shower, Kẹ́bẹ̀rẹ̀ láti follow ni. Ìbálà yé sọ́sí. What is this? Shouldn't you bleed since it's your first time? Èmi náà rò wípé ó yẹ kó rí bẹ́ẹ̀. Kò yé mi. Liar. Fumi, you are a liar. That is exactly what you are. Why do you have to do this? Why do you have to lie to me? No, baby. I am not lying. God is my witness. I don't judge. Shut up. Why are you still lying to me? Irọ́ ṣe gba gbogbo ayé ẹ̀ kan báyìí. Ṣó rò pé mo ò nífẹ̀ẹ́ ni? Is this how you want to repay me? Ṣé nǹkan tó fẹ́ fi sorry fún mi nìyí fún mi? Is this how you want to repay my innocent love? No, baby. I swear to Almighty God, I'm a virgin. Shut up! Fumi, just shut up already. You shameless prostitute. Kí ló dé gan? And you're still lying. Baby, I'm not lying. Irọ́ ṣe gba gbogbo ayé ẹ̀ kan báyìí fún mi. Baby, I'm not lying. I swear to Almighty God, I'm not lying. Mo fi nífẹ̀ẹ́ fún mi. All my life I have loved you. Baby, I'm not lying. I swear to God, I swear to Almighty God, I'm not lying. I'm not lying. It is just a shame that you are still telling lies. I'm not lying. I'm not lying. I swear to God, I'm not lying. I'm tired. Okay,
Yeah, nice. You like this place, I guess. You're welcome, sir. You're welcome, ma'am. We can pay for 3 days, right? Yes, you can. No. 3 days, no. Just 2 days. You can as well pay for 3 days. And if at the end you don't use up to your money, we will surely refund it. Still, let's pay for 2 days. See any changes, then we can pay more. You understand? No problem. But now, you're paying for 2 days, my dear. Your wish, my command. Your peers, please. So, Alright. Here. I am extremely tired. Current. Sorry, darling. Vale. The pin, please. Yeah. The receipt. Thank you. My card. Thank you. Room service. Room service. Yeah, please, kindly lead them to their room. 302, please. Yeah, thank you. Okay, Thank you so All much. right. Enjoy your day. All right. Thank you, my baby. Ṣé kò ṣe lady ọmọ Jìnàdì? Ọmọ Jìnàdì ní blogger oníwàhálà yẹn mà ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ lánàá kẹ́ tó mọ̀ lẹ́nu. Ẹ wà very careful. Very careful. Mi ò gbọ́dọ̀ gbọ́ any bad news nípa hotel yìí. Ẹ máa ṣọ́ o. No problem, I will be very careful about that. Baby, where are you going? Please, let's sort it. How much you not? Babes. Ọkọ mi jọ, orí ẹni nìkan tó jọ ọmọ Chief Davis nsìn. Ọ̀rọ̀ ọmọ Chief Davis. Kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú ọmọ Chief Davis? Chief Davis nǹkan ṣé? Babes. Babes. Ọkọ mi nítorí Ọlọ́run fún ọ̀n bàbẹ̀ nítorí Ọlọ́run jọ fún mi 5 minutes please.
Oh Lord, how come my honeymoon is turning into a nightmare? All of a sudden, why all this is happening to me? But why didn't I bleed? I thought virgins should bleed during the first sex. What has happened to me? Ọlọ́run ṣàánú fún mi. I don't want to lose my husband's trust. Olúwa Ọlọ́run alágbára. Àrùn ńlá tó ń gbọ́ jíjẹ mú gbogbo àgbáyé. I pray to you this morning to be the driver of my marriage. Yet I trust you. Ẹ̀mí mímọ́. Wá bá ọkàn ọkọ mi pàdé. Bá mi rọ̀ lọ́kàn Ọlọ́run. Ṣàánú mi. Sorry, bá mi rọ́kọ̀ mi. Ó dà ń pé mo rí wọn tó kọjá ńsìn. Okay, thank you. Welcome. Hello? Yeah, good afternoon. Yeah, welcome. Àwọn rooms mo ní kò place ọ̀dọ̀ àǹkọ́. Yeah, mo ti ṣe wọ́n tán. Meanwhile, kí ló ṣe àwọn guest ẹ̀? Èmi ò mọ nǹkan tó ṣe wọ́n, ó kàn béèrè ọkọ ẹ̀ náà mo ní mo sọ. Mo jẹ́ kó sí problem o.
Now why you blogger lode? I'm able to cook with lazy. Ah, I want to share. And it don't complain pay money time for real. I create time because I make chicken. They want nice time. I'm saying, anyways. Àwọn couples kan wá lodge síbí báyìí. Àwọn ni mò ń try láti wá. Ẹ kàn wà ní room wọn náà. Oh no, wọ́n sí ní room wọn. But never mind, màá take care of me. Wait, please. Kí ló ṣe? Kí ló tún fẹ́ gangan? Kí ló fẹ́? Ó dàbí pé àwọn couple tó ṣẹ̀ṣẹ̀ dín yẹn ló wá tó. Kí ló máa ń ṣe àwọn bloggers yìí? Especially lady yìí gangan. Kí ló fẹ́? Kí ló kàn pẹ̀lú àwọn ẹni yìí? Àpèyàn ní blogger, kí ló expect? Ṣé bí nǹkan tó fi ń jẹun nìyẹn? Ṣé nǹkan tí wọ́n pè wọ́n fún kó wá ṣe bí báyìí ni? Má fèsì ti tiẹ̀ kó máa lọ. Wọ́n náà mọ̀ ló fòfò òṣì. I know you can explain. Mo mọ̀ wípé nǹkan tó máa end gbogbo ẹ̀ náà nìyẹn. O ní explanation láti sọ tẹ́lẹ̀ ló tún pretend. Kí ló fẹ́ sọ gan ju wípé one day I was drugged and in the process you were raped? Wojú mi dada. I will never fall for your deceit anymore. Never will I fall for your deceit again. Baby. Dayo. Látìgbà tí mo ti mọ̀ ẹ́, mi ò ṣojú méjì pẹ̀lú ẹ rí. I've loved you since the day I met you. Mi ò dẹ̀ tí ever parọ́ fún ẹ rí. I can't hurt you and destroy our marriage. I have always been a virgin. Dayo, kò sí ọkùnrin kankan tó ti gorí mi rí. Àfi wọ́n nìkan. Mo ti ń tọ́jú ara mi látijọ́ yìí. Really? Dayo, listen to me. Nǹkan kan sọ sí mi lọ́kàn nígbà tí a wà nínú ilé. Wípé how come there is no blood stain? Though I haven't told you this before. Really? Nígbà tí o tàn mí wọnú marriage yìí tán, o ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé nǹkan kan wà tí o tí sọ fún mi. Fún mi, why? Why did you do this to me? All these years, you've been making me believe a lie? Kò kí n ṣe wípé ọkùnrin kankan ti bá mi ní àjọṣepọ̀ rẹ̀. Something happened to me when I was still very young. But I was too naive to know if that could lead me being disflowered. Really? Yes. Dayo, òde gbà mí gbọ́, mo mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ yìí kò dáa, ṣùgbọ́n nígbà yẹn ó mọ̀ pé mo ṣì kéré, mi ò ní ìgboyà láti lè sọ fẹ́yàn kankan tó ṣẹlẹ̀. Lórí máa wọlé school. Ó lè jẹ́ pé ìgbà tẹ́yìn náà bá wọlé school àwọn náà máa wọlé school. Okay. Ìgbà tẹ́yìn máa wọlé àwọn náà. Wo dáàdì ẹni fún bọ́ ẹ̀. Báwo ni Adé? Báwo ni? Ṣé o ti jẹun ni? Ebi ti pa mí látàárọ̀. Ẹ ká mi sọ. Ìwọ lọ school ni? Bẹ́ẹ̀ ni sà, mo ṣe parí common entrance exam mi. Ó ti túmọ̀ sí pé ìwọ náà rí èèyàn bá ṣeré torí pé ó náà ṣe parí common entrance ẹ̀ ni. So o tiẹ̀ ní máa dá jókòó bó ṣe ń jókòó yìí. Bẹ́ẹ̀ ni sà. Ṣé o ti jẹun? Bẹ́ẹ̀ ni sà, mo ti jẹun sà. O dẹ̀ rántí mo mí gbà tó jẹun. Fún mi ní ìṣẹ́jú mélòó máa wá yọjú sẹ́ǹsì. Ṣé o ti gbọ́? Máa wá báyìí.
Mọ́mì ò kí ń ṣe báńkà o. Cleaner ni wọ́n ní bank. Tó bá dẹ̀ tún ṣetán ní bank, wọ́n máa ń lọ síbòmí láti lọ ṣiṣẹ́. Ibo wà ní? Mi ò mọ̀ bẹ́ẹ̀ o. Mo ṣàmọ̀ pé máa ń tẹ̀lé dádì mi dé ní alẹ́. Nítorí ẹni mi ṣe kí n lè dúró nílé ṣeré. Mo ṣe máa ń wá síbí báyìí. Àwọn méjì ni mọ́mì ń bí. Bọ̀ nígbà tí dádì mi àti mọ́mì nígbà tí wọ́n jà, mọ́mì mú ìkejì mi lọ. Wọ́n gbé àbúrò ẹ̀ lọ. Ó ga o. Dádì mi wọ́n ti burú jù. Adé. Ẹ máa ń gbádùn ìjó tẹ́ ń ro yẹn kẹ́. Bẹ́ẹ̀ni sir. Báwo ni? Fine sir. Ṣé bó tiẹ̀ sọ fún mi pé brush tó ń lò fi fọ ni pé ẹnu brush yẹn ò dá mọ́? O ò dẹ̀ parọ́ torí mi ò rí o. Wàá lọ ra brush mi nsìn. Àwọn tó bá dẹ̀ fẹ́ ra brush yẹn, má ra lọ́dọ̀ Yàfá Ọ̀sá tó wà ní street wa o torí pé Igbo made ló máa ń tà ṣùtì ẹ̀. O mọ àbókì kan tó ń pè ní Mekashi. O mọ Mekashi? O máa mọ Mekashi níbi street tá à ń gbé tẹ́lẹ̀. Ṣé yẹ tó bá ti dé Jankara bus stop nsìn, o máa yà sí left. Tó bá ti wá yà sí left yẹn, o máa lọ straight down. Tó bá ti wá débi junction kò máa rí yànnà by the right. Tó bá ti yà ń bẹ̀, o máa rí Yàyọ̀ká Alámọ̀là. Tó bá ti rí Yàyọ̀ká Alámọ̀là, wàá wá lọ sí sálẹ̀. Tó bá ti lọ sí sálẹ̀ gan, máa lọ sí sálẹ̀ gan dáadáa. Ìsàlẹ̀ gan tó jìnnà yẹn. Tó bá ti wá débẹ̀, o máa rí àbókí yẹn. Bá sọ pé Mekashi á ní Mekashi megorobe. Wàá sọ pé mo ní kó fún ẹ ní brush tó ń pè ní wisdom. Torí pé yẹn ló máa ìyẹn lò lóríjínà tó wà òkè. Má gbé báyìí o. Ọlọ́màjẹ tó rà àwọn àbókí ló pọ̀ tó ń gun báyìí kí n sìn. Àdẹ̀nira burú lágbára Ọlọ́run. Ṣé ti yẹ? Soko tí o bá sí shop kò dúró de. Ṣé o ti gbọ́? Báwo ni? Báwo ni gbogbo nǹkan? Fine sir. Sórí ẹ̀yin ọmọ ọ̀sìn tí ẹ bá ti gba olùdé ẹ̀ kí n ka ìwé mọ́ ṣọ́ṣà ń kàwé ṣá. Bẹ́ẹ̀ni sir. Gbẹ̀dẹ̀ fọkàn sí Ọlọ́run ajá káwọn bí ẹ jíire. Kí ló ṣe ń bí? Mo ṣubú ní school sir. Àrántí mi máa ń sọ lélẹ̀. Èèyàn máa ń ṣọ́ eré pàṣẹ ní school ni pé torí pé àwọn nǹkan báyìí lèèyàn máa avoid. Ṣé òun náà ló ṣe ń bí báyìí? Ewu lílì. Measles. Ṣé ti rẹ̀ ń sàn ẹ́? Tí mo dẹ̀ ní oògùn ẹ̀ nílé kí ló dé tí mọ́mí ẹ̀ ò lè sọ fún mi kí n fún ẹ lóògùn ẹ̀? Wọn kì í sílẹ̀ ní. Ara tí máa ń sọ náà nìyẹn abórí òun ló dé gbogbo inú yìí gbogbo inú bí tá à ń wò yìí. Ló ti yẹn dàbí ewu. Ó ti pẹ́ lára ni tó bá ti pẹ́ lára bó ṣe máa ń rí nìyẹn. Mi ò mọ̀ bóyá o ti gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ eré. Àwọn àgbàlagbà máa ń pè kíní kan ní pínko tòǹtò mẹ́lẹ́tò. Ṣé o ti gbọ́ rí? Àṣẹ ti rí. Kì í ṣe gbogbo ẹ̀ náà ni wọ́n máa ń kọ́yàn. Àmọ́ àwọn ẹ̀kọ́ kan wà téèyàn bá ká àwọn ọmọdé tẹ́yìn náà bá dàgbà wọ́n máa fi kọ́yàn náà ni. Èmi máa ń fẹ́ kí n ṣàlàyé àwọn nǹkan kan fún yín torí pé àwọn tíṣà tó ń kọ́yìn náà kì í ṣe gbogbo ẹ̀ lọ́mọ. Ó yá díjú dáadáa ọmọ tó fẹ́ gbẹ́kọ̀ yẹn àti mọ bó ṣe ń ṣe ọmọ tó fẹ́ gbẹ́kọ̀ pínko kí ni mo pè é pínko tó mẹ́lẹ̀kì. sórí bó ṣe ń wò mí kí lèmi àtẹjọ ṣe kí lèmi ṣe. a ṣe kókó. torí tí o bá fi lè sọ fún yàn pé mi àti ẹjọ ṣe nǹkan kan wo ewúrẹ́ tó ń wájọ yẹn mi ni mo pa ọ kó lè mọ̀ pé tí n bá pe ewúrẹ́ mo máa fi ẹ̀mí ewúrẹ́ dípò ẹ̀mí èèyàn yẹn ó kì í jẹ́ kí n sọ kankan fún ẹ tó mọ̀ ọmọ tó kú ní street wà lẹ́yìn bẹ́ẹ̀ yẹn torí pé ọmọ yẹn kàn sọ pé dádì ẹ̀ serious alẹ́ ẹjọ́ yẹn ni mo pa máa rọ àwọn òbí ẹ̀ dẹ̀ ń sunkún mo rẹ̀ débẹ̀ mo dẹ̀ rẹ́ ni sórí tó bá fi lè la ẹnu ẹ tó sọ fún yàn pé mo ṣe nǹkan báyìí fún ẹ ṣé dádì ẹ ní kankan pa ni àbí mọ́mí ẹ o òkè tí n bá pa dádì ẹ wàá tún pa mọ́mí ẹ ṣó wá rí ìwọ nǹkan máa wá yí ọ̀run yẹn máa yí kan lẹ̀ ní o tó ti mẹ́rin tẹ́bílẹ̀ bí mo ṣe máa ń pààyàn tẹ̀mí nìyẹn má sọ fún ẹ̀dá ọlọ́run kankan kí ni mo ṣe fún ẹ ṣe no mi ṣe kankan no ká sọ fún mi ní mọ́mí ẹ mo sọ pé kí ni mo ṣe fún ẹ no ṣó wá rí nǹkan tí máa ṣe ń sin ni pé máa fún ẹ ní owó wàá lè ra tíṣù wá clean ara ẹ dáadáa tó tí ẹ a tún wá jẹ pẹpẹ soup ọmọ pẹpẹ soup yà ṣe yìí kò jẹ pẹpẹ soup
Pepper soup. Kí ni mo pè? Pepper soup. A sọ fún yan gba eléyìí kò fi lè ra tissue. Eléyìí ni ti pepper. Ó tún sunkún ni. Asa. Pepper. Pepper soup. A sọ fún yan. Má bá ṣe kiri. Mami fún mi. Mami fún mi. Sá. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ sá. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ọjọ́ mẹ́ta nìyẹn. Tí bá ti lọ látàárọ̀ bẹ́ẹ̀ ilẹ̀ máa ṣú kí tó dé. Ẹ ti máa ń sùn kí tó dé. Torí ọ̀rọ̀ fún mi ni ó dẹ̀ wà very important. Mo gbọ́. Ṣẹ̀rẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ìdíwé tí fún mi fi ń wọ yàrá bàbá Adé. Mo wò pé irú ọmọ kékeré báyẹn ó dangerous fún kó máa wọ bẹ́ẹ̀ kó máa jáde every second. Ẹ̀yin dẹ̀ ni ẹ gbé ní láti kọ́ṣẹ́. Òní mo ní kí n bá yín sọ. Ilé bàbá Adé, tìbílẹ̀ àwọn Adé. Ọ̀rẹ́ ẹ̀ ni, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Kò jù yẹn lọ. Mú mọ̀ pé ó máa ń lọ bẹ̀ dáadáa. Ẹ wò, ẹ ṣé gan sà. Ẹ má bínú. A máa sọ tí n bá tún dé. Mami fún mi. Ọ̀rọ̀ ọmọ yín mú bá yín sọ. Jesus. Ó dangerous fún woman yìí o. Ọmọ kékeré kó máa wọlé man tó dangerous báyẹn tó jẹ́ pé ó máa wọlé jáde. Ẹ káàárọ̀ bọ̀dá mi. Ẹ káàárọ̀ ìyá Àjọkẹ́. Ẹ ǹlẹ́. Ọbẹ̀ mi o. Mami ẹjọ́ mo fẹ́ rí. Fún mi. Ǹjẹ́ èèyàn sinmi èèyàn ti lọ látàárọ̀ lọ ṣiṣẹ́ máa tún fẹ́ sùn òtún níjẹ́ ń sùn wo fi mílẹ̀ jàre kókó bó ṣe ń ṣe é lọ sàn. Abẹ́ mi o. Abẹ́ mi o. Abẹ́ mi o. Mami. Bàbá Adé ló jẹ́ bàbá máa dùn mí. Bàbá Akínmi. Mo fẹ́ sọ fún yín nìyẹn. Pé kí ló ṣẹlẹ̀? Abẹ́ mi o. Abẹ́. Bàbá Adé ló tọwọ́ fún mi lábẹ́. Tọwọ́ bọ̀ ẹ̀ lábẹ́. Mo gbé Bàbá Adé. Mami. Ayé mi gbogbo lé ẹgbà mi o. Mo ṣe nǹkan Bàbá Adé báyé mi jẹ́ o. Finally. Mo ṣe nǹkan. Bàbá Adé ẹjọ́ ẹgbà mi. Ẹ ṣàánú ayé mi. Kí ló ṣẹlẹ̀? Ọmọ mi ó ní ìdí wọ́n tọwọ́ bò wúndì. Dádì Adé fọwọ́ gún fún mi ìdí ṣé kò ṣe ń fún mi tó wà nù léyìí tí mo torí ẹ̀ lẹ́yìn ká every morning and night wípé ìdíwé tó fi ń wọ ọ̀dọ̀ Dádì Adé pé ó dangerous ẹ̀yin ẹ̀ ní sílé kẹ́ mójútó ọmọ. Ṣẹ́ni pé lórí burúkú ni ẹ wá ń jí èmi lójú oorun ẹ ń jí èmi lójú oorun ayé yín ò tí bàjẹ́. Wọlé mo gbà ẹsẹ̀ bí ẹ bá wọlé lẹ ṣàánú mi. Tí wàá sọ wípé tí mo bá fi lè sọ fẹ́ nìkankan wípé o máa pa mí ni. Kéèyàn wà nípò ọ̀rọ̀ ọlọ́rọ̀ mọ́ máa ṣọ́ káàkiri I don't know. Mo fi káàdì yìí sínú. Wetin my eyes no go see for this world. Baby, who is she?
So, ó fi pé kò lè use me, kò dump me. Justina, kí ló ṣe ń bí báyìí? Kí ló fẹ́? Mo mọ̀ travel wá ni. Ìgbà tí mo gbọ́ pé o marry, mo believe mo á ní jẹ́ kọ́kọ́ wá fojú mi lóúnjẹ. So it's true. Ó fi kò lè dump me fún aṣáwó yìí. What? Wo kò lè easy fún ẹ láti wò kó lè wò pé o máa dump me fún ẹ kò possible. So ti gbọ́, èmi àti ẹ ṣe máa mú ọjọ́ wedding wa. Ta máa ṣe wedding táyé máa gbọ́ tọ̀run máa mú. Láàrin tani àti tani? Èmi àti ẹ. Really? Yeah. Like really? Baby, sọ fún mi kí ló ṣẹlẹ̀ gogo nígbà mi wọ́n understand nǹkan tó ṣẹlẹ̀ sísìn. Fíìmù àgbéléwò ló ṣẹlẹ̀. Wo ojú mi dáadáa. Ṣorí tí èṣù bá ń wọ ẹ̀bọ̀, wo èṣù yẹn kò tí ì débi tó ń rìn sí. And what happened between you guys was in the past. And why you tell me that? Nice question. I am his lawfully wedded wife. Will you both stop this madness? You mean you want to settle down with this liar? I'm married for better, for worse. We'll check this off for it. Oh, they enjoy it because it belongs to me and me alone. I reject that in the name of God. Because my marriage will be destroyed because of Jezebel like you. You the Chris? Justina! You come here for a kind of joke. Are you mad? What is wrong with you? Security! Security! No. Are you willing to do anything? But I told you to stay out of this. I told you. Wait. Auntie. What it say, Abi? What is so worse there? You know what? I won't let you destroy my marriage. Just get out of here now. I said get out of here now. Are you just going to stand there and walk? Auntie. Babes, kí ló ń ṣẹlẹ̀ now? Kí ló ń ṣẹlẹ̀ now? Kí la wá ṣe lóòótọ́? Kí ló ń ṣe? Má bínú, ó mọ̀ pé kò síbi tí mi ti lè rí iṣẹ́ ti tèmi. Mo ti rí iṣẹ́ mi bí báyìí sí. Don't start, please. Don't start. Please. But baby, tẹ̀lé mi because mo ní láti upload nǹkan kan sí. So please, it's very important. Tẹ́lẹ̀ lọ sí Bùnà, báyìí ló ń ṣe báyìí náà. Kí ló ọ̀rọ̀ òye mi mọ́? Please go, mo fẹ́ upload nǹkan kan. Go where? Stay there, come. Junod. Baby, please. What's this now? Kí ni wele? Junod. I sincerely don't like this. Could that be? No. It can never be. Oh my God. Hello, mommy. How are you, my dear? Hope you are enjoying your honeymoon. Please come over. My marriage is on fire. How do you mean? Come, what marriage are you talking about? Hello, Fumi? Fumi? Hello, Fumi?
Baby. I have an explanation. I'm listening. I had nothing to do with that girl, Justin. Please, just forgive me. Please, don't end the story before you start it. Just sọ fún mi, ibo ló ti mọ́wọ́ ọmọ burúkú yẹn rí? Ibo lẹ ti jọ ìrìn ìpàdé? Kí ló dà yín pọ̀? Kí ló fa gbogbo ọ̀rọ̀ òṣì tó ń sọ yẹn? Ọkọ mi, I need to know. Hello, fẹ́ràn mi. Ẹ̀rù Ṣadé Alpha. Kí ló dé? Wọ́n ní ìrètí dàrú báyìí o. Ẹni ìrètí dàrú o. Àwọn ọmọ tá ti ya wọn kọ́pà zero jo. Mo ti àtìgbọ́. Kí ló sọ? Mo má dá fẹ́ràn mi ló wà lẹ́yìn ti pọ̀ jù. Alákòóbó òṣì. Who's that? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ farabalẹ̀? Wọ́n jẹ́ àwọn olè. Àwọn wo ló ń jà, àwọn wo ló ń tẹ̀lé ẹ bọ̀? Àwọn aráàlú wọ́n jẹ́ àwọn olè mi wo. Aráàlú kí ló tún lọ ṣe báyìí? Wọ́n hapun gan. Tí ẹ gbórí sókè jẹ́ ẹ wojú ẹ. Gbórí sókè, calm down. Kí ló ṣẹlẹ̀? Ẹyin kókó ń wá. Wọ́n jà wọ́n jù kàn yìnbọn ní sùn. Kó ló bá yóò jà ní. Mi bá yóò jà. Calm down. I don't think anybody is coming. Calm down. Farabalẹ̀. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Just take it easy.
easy, okay? You'll be fine. Are you okay? You'll be fine, okay? Yala yayin, ẹ Sara, anybody, ẹ gún wọn, anybody, tẹ́ bá rí wọn gún wọn ṣẹ́ wọn, níbí lẹ́yìn, níbi táwa, ìyálà jẹ́ anybody, ẹ gún wọn, ẹ gún kẹ́ ṣẹ́ wọn. Ẹyin kẹ, ẹ bẹ̀ kú, ìyá yín, ẹ sáré yamayama, ẹ. Justina, what are you doing here? What's the meaning of this? What's the meaning of this? Jọ ṣé mo lè sáré rí ẹ. Máa wọ bọ́ ìṣá. Ó fún ọ ni. Owó láàárín àwọn òòṣà méjì tí mo wà ẹ̀. O lè fi ń gbọ́n máa release mi. Tèmi bá tẹ̀ decide pé mo fẹ́ dìde mo fẹ́ wá bá ẹ̀. Tó fi ń gbé mo lè dé bẹ́ẹ̀ yẹn pé wọn ò ní yá mi jẹ. It's better for you to sit down and ká sọ nǹkan tá a fẹ́ sọ ní ìṣojú wọn. We are friends now. So kí ló ra fẹ́ máa fi pamọ́ fún wọn? A máa ń gist, a máa ń sọ̀rọ̀ fúnra wa. Gbogbo ọ̀rọ̀ gbèsè ayé mi lọ́mọ. Mi dẹ̀ mọ́ tiwọn. Ẹni tó fẹ́ wọn last mo mọ̀, wọ́n máa ń sọ fún mi. Ẹni tó rún wọn last. Ọmọ gbogbo ẹ̀ lọ́wọ́ sọ fún mi. So sit down and let's gist. Lẹ́yìn kó wá join wa. Join wa kẹ̀. Justina kọ́ ṣé kò sí nílé. Justina. Alaye! What's wrong with this guy, man? I don't know. I'm alright. I'm sure go very well. Hold on. So back to the matter. Justina. Kí ló ń rò tẹ́lẹ̀? Oh. No, Justina. Nǹkan tí gbogbo yín insinuate kò rí bẹ́ẹ̀ náà. You and I know that. Justina, just put on your clothes. No, stop this. Stop this, Justina, stop it. Get out of this place. Kí ló ṣe? Get out of my room. You mean I should go outside? Yes. Get out of my room this moment. Dayo, tí bá fi lè bọ́ta nínú yàrá ẹ̀, you will regret this. And I'm very serious. It had to do with the state of mind I was in that very night. I was very tipsy and Justina just took advantage of that fact. The next thing she said, I had had sex with her and that I had even disvirgined her. Ah, this is no pop well, see, I'm back again. Come in sympathy, you're funky. Assalamu alaikum. Wa alaikum salam. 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 I'm back again with another story. I'm capable, durable. Me for full like anybody. Halagbado na maudu. God get it in my nature. You can call me simple FEC. Oh, okay,
àjẹnsá fún gbọ́mọgbọ́mọ kì í ṣẹgbẹ́ àjẹ. wọ́n fẹ́ràn mi ní àjò máre má bọ̀ wọ́n fẹ́ràn mi ṣẹ́jẹ́ torutoru. I'm okay with what I have for. Èmi ò wo òjijì ooo. Máa kánjú ọ̀la. Piano on the beat. Alawi. Kai. We know they spend alawi. We know they spend alawi. Àwa náwó àwọn ṣe smell o. Àwọn òkè náwó ẹ̀ṣà o. Ìrísí ní sọ̀rọ̀ lọ́jọ́, Elédùmarè ló ń kájọ́. Àwọn ọmọ ẹ̀dá là ń lọ́jọ́, mi ayú àjọ máa lọ́jọ́. I know they do òṣòfin, mo máa sanwó mi for anything. I'm a big boy of myself, mo tún náà bàbá mi ní gbẹ̀jọ́. All you girls they know me well, they know me say me a big spender, they know me say me a big giver. Sip every see your tears. We know they spend a lot. We know they spend a lot. I wanna know how she smell o. Àwọn òkè náwó ẹ̀ṣà o. Mr. Basso, alawi na ego, alawi na kudi, alawi na money o. When your money don't pass, alawi, you don't double adubo ẹ. Ọkùnrin bẹ súnmọ́ ẹ o, ọkùnrin bẹ súnmọ́ ẹ o, ọmọdé bẹ súnmọ́ ẹ o. Ọmọ pump champagne, Steve Anesi, when you don enter the club, everybody want to know you o. You don become. We know they spend alawi. We know they spend alawi. Àwa náwó àwọn ṣe smell o. Àwọn òkè náwó ẹ̀ṣà o. Can't you see what I'm wearing? See the money I am spending. See the kind life I am living. I thank God for everything. Every day mo ń jayé o. Every day mo ń gbọ́pẹ́ o. Àṣẹ̀bá mi sípò everything. Èmi gangan lágbèrè pa o. All you girls they know me well. They know me say me a big spender. They know me say me a big giver. Sip everything your tears. We know they spend alawi. We know they spend alawi. Àwa náwó àwọn ṣe smell o. Àwọn òkè náwó ẹ̀ṣà o. We know they spend alawi. We know they spend alawi. Àwa náwó àwọn ṣe smell o. Àwọn òkè náwó ẹ̀ṣà o. Simple every sip and suma. Simple. Shameless woman. Dayo, I'm sure you know the consequence of raping a girl. And not an ordinary girl, a copper. Pray she doesn't press legal charges against you. Excuse me. How could you? Why now? Why? How could you, Dayo? Why now? Why? Abajo, no. Abajo, was that the reason why you ran to my block? You actually wanted to confide in me, Abi. Ọlọ́run why you there? Ọlọ́run you went me lie ẹnu ẹ. Ó sọ̀rọ̀ ẹnu ẹ jáde. I'm highly disappointed in you. Ada, I'm highly disappointed in you. Ẹ kó lọ lọ fún mi jáde. Just imagine. Oh God, but why will you do that? Why báwo? Ṣọmọ ọmọ olówó yẹn ni. Na so dem dey do. Ilé náà ti bú lọ́wọ́ báyìí. Já lọ. Dayo, ṣó má gbọ́ tèmi. Jẹ́ ń bá ẹ sọ ti tó ń jẹ́ òtọ́rọ̀. Ìwà tó wù yẹn ìwà burúkú ni. Fine, gbogbo wa mọ̀ ẹ́ pé ọmọ yẹn ó nífẹ̀ẹ́. Ṣé you get? But you don't have to go about it that way. Without our consent. Who does that? Aláìgbà tó yẹ ṣẹlẹ̀, ayé ń ṣe irú ẹ̀. Kí ló dé? Gbogbo ẹ̀jẹ̀ ṣe bẹ́ẹ̀ pẹ́ ní sẹ́kẹ́tìrì Ọlọ́run. Ṣé kò lè ṣe ẹ̀sẹ̀ náà ni? Ẹ kó sí kẹ́kọ̀ọ́. Kí ni mo expect ẹ kó sọ?
Kí ni mo expect ẹ kò sọ? Má fọ. Sister mi. My sweetheart. Báwo? Fine. Ṣé wàá pa? Mo wà okay ma. Báwo dé? Fine ma. Hey, mo ti miss yín o. Èmi gan miss ẹ. Ẹ miss mi. Abo ti miss mi jàre. Báwo? Mo wà. Gàbúrò mi tó pọpọ ní. Justina. Justina. Ọ̀rẹ́ mi tó yẹ cable. Báwo ni? Bó ṣe sọ̀rọ̀ lánàá náà sọ fún mi báyìí ló ti ń serve now. Bí mo wà lélẹ̀. Wow, Abuja ló sọ fún mi now. Wow. Tí wọ́n fẹ́ pé mo serve l'Abuja sí mo dẹ̀ wá mi báyìí, yí gbé mi wá náà nìyẹn. Okay, kò burú. All right, dear. Mo jẹ́ àlọ́jọ́. Àǹtí mi kí ló ṣẹlẹ̀? Níbo ló ti mọ̀ yẹn rí? Justina, ọ̀rẹ́ mi tó yẹ cable ni. Ọ̀rẹ́ mi tó gba yìí. Eléyìí. Àǹtí mi kí ló ṣẹlẹ̀? Ṣé ọmọ gidi leléyìí ni? Tó bá ń gbọ́ ó mọ̀, òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Abuja ló tẹ̀ sọ fún mi pé òun ti ń serve. Ṣé àmì lẹ́nu yẹn báyìí? Ọmọ yẹn ń ṣọmọ gidi jẹ́ lọ́jọ́. Okay ma. Wo tá bá dénúlé, máa sọ story fún ẹ. Ọmọ yẹn ó mọ̀ ni kò ń ṣọmọ. Let's go. Wow. Okay. Bọ́ síbí jàre. Àìdè bọ́ síbí. Mo tẹ̀lé. Tẹ̀lé mi. Hey, sugar. Man picture. Àwọn kọ́pà tó wà nílé ìdá. Justina. Bí ọdún kí ló dé? Justina dà. Kí ló ṣẹlẹ̀? Àwọn kọ́pà ìwò. Bẹ́ẹ̀ mo ti gbọ́. Àwọn kọ́pà yòókù dà. Gbogbo kọ́pà ni mo fẹ́ rí kí tó sọ ọkọ tí mo fẹ́ sọ. Kí ló ṣẹlẹ̀? Má bí mi léèrè pé kí ló ṣẹlẹ̀. Àwọn kọ́pà yòókù dà, ẹ bọ́ síta. Gbogbo kọ́pà tó wà bíbá yìí dà. Láìdé, ṣàlàyé bó ń ṣàlàyé fún mi jẹ́ lẹ́nu ilé jẹ́ kọ́ mọ̀. Ṣé o wọ̀ wí? Ọ̀rọ̀ fòwò ló wà lẹ́yìn tó fẹ́ sọ. Ṣé wàá okay? Ìwọ gan wèrè. Olóhùn virgin, eléyìí virgin. Àǹtí mi, ó ti bímọ ọkùnrin làǹtìláǹtì bó ṣe wà yìí, ó ti bí síbi kan tẹ́lẹ̀ eléyìí. Kò lè púrọ́ eléyìí, kò lè púrọ́ yẹn lójú tèmi. Ẹni tó tún pè ní tó sọ fún mi pé bọ̀dá yẹn òun kíní kan bọ̀dá yẹn lọ mu ọtí, àwọn lọ mu ọtí níbì kan. Wọ́n wá dis virgin òun irọ́ ló ń pa. Òun fúnra ló tún pè ní tó sọ fún mi pé bọ̀dá yẹn ò mọ̀ pé àwọn ò dis virgin òun o. Irọ́ ló ń pa, ó ti bímọ o. Ìwọ. Láìdé. Àǹtí mi, ẹ ti ní sùúrù. Ọ̀rọ̀ ṣìkù tí mo ṣe fẹ́ sọ. Ṣé níjà tó ṣẹlẹ̀ láàrin àwọn couples àti àwọn villagers yẹn? Ó fẹ́ kọ́ láàrin àwọn villagers yẹn ni o. Wọ́n rò pé ó fẹ́ bọ̀dọ̀ oníbọ̀dà lọ́bẹ̀rẹ̀ sí bá bọ̀dọ̀ oníbọ̀dà já o. Òun ló fàjà òun yìí náà tún ní o. Òun tún ní o. Jọ sọ fún mi pé rọ ni. Kí ló ṣẹlẹ̀? Kí ni tuntun? Kí lójú ò tí rí rí? Mo bí ọmọ kan ẹ̀yẹ kí wàá ní big deal. Kí ló ṣẹlẹ̀? Ta ni òbí mọ̀ kí ló ṣẹlẹ̀? Ẹ máa wò dé iṣá. Ẹ máa wò dé yìí. Náà àwọn olùpariwo múná. Tó bá sọ rubbish mẹ́ẹ̀ máa gba etí ẹ̀. Etí ẹ̀ máa ya tí máa gbá ẹ. Gbẹ́ta ni lójú. Anyway, mi ò lè bẹ wí. Mi ìráyè tí àwọn alábòsí oṣù. Ẹ dúró síbẹ̀ kẹ́ máa wò ó ewu tẹ́ máa wò. Àǹtí mi, mo sọ fún yín ẹ̀rọ fúnra mọ̀ Wo Láìdé. Ṣé ti rí? Adé máa ríra létà. Àǹtí mi ti mo sọ fún yín. Jálọ. Ṣé olóró lẹni tó fẹ́ sọ ni? Kí tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, coordinator pè mí pé àwọn fẹ́ rí mi and I had absolutely no idea what it was about. Ṣé o ti rí sí wípé mi ì ní anything láti ṣe pẹ̀lú ọmọ Justina yìí? Mo kàn fẹ́ da marriage wa rú ni. Ọlọ́run dè ní fún ṣe.
It's my wedding day. We must celebrate. Baby, you know I love you. I know, and I love you too. Mommy. What is going on here? What kind of a game is this? Mommy, we are cold. What do you mean by you're cold? Were you not the one that called me? We pay your marriage is on fire? Mommy, we're fine. Everything is fine. Yes, so we are fine. We are okay. Are you really sure? Yes, Mommy. Sure. Wait. I hope you guys are not trying to play me. No, Mommy, we are okay. Mommy, everything is okay. Ṣé mo pé ẹ̀pà mi tó dé lò. Okay. Kí ló ṣẹlẹ̀, ẹ fẹ́ jókòó ni? Mo fẹ́ jókòó ni. No, ẹ má jókòó. Ẹ má lọ. Honeymoon tèmi lélẹ́yìn honeymoon tèmi àmọ́ mi jókòó kẹ́ ẹ̀. Honeymoon tèmi? Bẹ́ẹ̀ni. You invited me into this honeymoon. So we are honeymooning it together. Oh yeah! Party, you know, I mean, give me a bottle of drink. To the way you look tonight, I was shaken by your spirit. I was blinded by your light. Ẹ wá bá mi yọ̀, ọjọ́ ìgbéyàwó dé, Ọlọ́run ṣe rere. Ẹ wá bá mi jó, ẹ wá bá mi yọ̀, ọjọ́ ìgbéyàwó dé, Ọlọ́run ṣe rere. 1 + 1 is equals to 1, lelelele. I'm so lucky to be in love. I'm so lucky to find my love.